tún ṣe ìnáwó. Wọ́n tún lọ sọ̀rọ̀ ìnáwó bí wọ́n ṣe náwó tán, wọ́n mọ túmọ̀ sí owó ṣe bọ́ ọ̀rọ̀ wọn Ghana bí. Ó lágbára o. Yóò ó dá ọmọ. Yes, ma. Adding my salt. As this one now, if you don't use small strength, it will spoil. Ó wà mà. Orí rẹ̀ hàn bẹ̀. Kó sì bí fún un. Dìde mú sọ̀kẹ́ fún kókò dìde. Súnmẹ́yìn kò gbé mọ̀. Gbé sókè.
I'm turning my benku. Now my benku is ready. As you can see, my benku now is ready. It's ready. Don't forget to subscribe. Subscribe. Share. Comment. And like. Benku, don't forget to subscribe, my Benku. Thank you.
bien cool. Merci. Can you see? It's Thank you.
love people. Thank you very much for your time to watch this video. Don't forget to subscribe and stay blessed. Bye-bye.